Welcome to Masokomo Word and Prayer Message Class. Mo kí yín káàbọ̀ sí kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Masokomo. Táàyè bá wà ṣe àmì, Joseph ló ṣe okùnfà àwọn ọmọ Israẹli délẹ̀ Íjíbítì, yes or no? Ìwé Genesis chapter 50 verse 22. Mo kéde ẹ̀ kí òòrùn ọjọ́ òní tó wọ̀, kí òòrùn ọ̀sẹ̀ yìí, kí òòrùn oṣù yìí tó wọ̀, ẹnìkan máa ṣokùnfà ẹ wọnú ògo lọ lórúkọ Jésù. Àmín. Mo kà láti ní ìwé ìrètí Jésù tí a ti ọwọ́ Jòhánù kọ, orí ìkẹjọ ẹsẹ̀ ìkejìléníọgbọ̀n rẹ̀, John chapter 8 verse 32. Ẹ ó sì mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira. Ẹ ó sì mọ òtítọ́, òtítọ́ á dẹ̀ sọ yín di òmìnira. Ẹni tá ò kọ́ tí kọ́ ni a mọ̀ kò tẹ́nikẹ́ni ò mọ̀. Jésù ló sọ̀rọ̀ ń bí. Èmi, ẹ̀yin, àwọn, àwa a máa di òmìnira nígbà tá a bá láǹfààní láti mọ òtítọ́. Kí ni òtítọ́ yẹn? Àti rán mi sí ní kíláàsì yìí. Inú ẹsẹ̀ Bíbélì ni he that sent me, Ọlọ́run Masokomo, agbó márèlé ogbó ló ti fi Masokomo Word and Prayer Message eléyìí rán mi sí ẹ̀yin tó ní àǹfààní láti wá kíláàsì, láti wọ kíláàsì wá, ẹ̀yin tó kọ̀ láti sá kúrò ní kíláàsì, láti yẹsẹ̀ kúrò ní kíláàsì yìí. Eléyìí tí àkórí ẹ̀ jẹ́ the truth to know, àwọn òtítọ́ tó yẹ láti mọ̀. Series 1 ní eléyìí a ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀kọ́ mìíràn ní kíláàsì ni. Case study wa níbí ni àwọn wúndíá mẹ́wàá, the 10 virgins. A máa kọ́ ẹ̀kọ́ láti ara wọn nínú ìwé ìrètí Jésù tí a ti ọwọ́ Matthew kọ, orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n ẹsẹ̀ 5 sí ẹsẹ̀ 10 rẹ̀. Matthew chapter 25 verse 5 to 10. Nígbà tí ọkọ ìyàwó pẹ́, gbogbo wọn tó gbé wọ́n sì sùn. Ṣùgbọ́n láàrin ọ̀gànjọ́ igbe ta sókè wípé, wò, ọkọ ìyàwó ń bọ̀, ẹ jáde lọ ìpàdé rẹ̀. Nígbà náà gbogbo àwọn wúndíá wọn ní dìde, wọ́n sì tún fìtílà wọn ṣe. Àwọn aláìgbọ́n sì fún àwọn ọlọ́gbọ́n pé, fún wa nínú òró yín, nítorí fìtílà wọn kú lọ. Ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n dá wọn lé òun wípé, bẹ́ẹ̀ kọ́, kí ó má bàa ṣe aláìtó fún àwa àti ẹ̀yin, ẹ kúkú tọ̀ àwọn tí ń tà lọ, kí ẹ sì rà fún ara yín. Nígbà tí wọ́n sì ń lọ rà, ọkọ ìyàwó dé, àwọn tí ó sì múra tán bá wọlé lọ sí ibi ìyàwó, a sì ṣí ilẹ̀kùn. Kábíyèsí Ọlọ́run. Case study wa níbí ni àwọn wúndíá mẹ́wàá, the 10 virgins. Message eléyìí, series 1, the truth to know, àwọn òtítọ́ tó yẹ láti mọ̀. English is àmì sọ pé that a thing is late does not mean it won't happen again. Pé nǹkan kan wà tó pẹ́, kí ni yìí pẹ́ kó tó ṣẹlẹ̀, ó pẹ́ kó tó bímọ, ó pẹ́ kó tó kọ́lé, ó pẹ́ kó tó make ẹ̀ kó tó lọ school, kò túmọ̀ sí pé kò ní ṣẹlẹ̀ mọ́ o. Ọkọ ìyàwó pẹ́ bí ìgbà tí Mósè pẹ́ lójú àwọn Israẹli tí wọ́n dìdàkudà tán lọ ń ya ẹ̀rẹ́kèrè tán sọ pé Israẹli wọ̀nyí ni Ọlọ́run tó mú ẹ kúrò ní Íjíbítì, bó ṣe rí nìyẹn. Bí ìgbà tí Jésù ń pẹ́ lójú ẹ̀yin, àwọn kan lédè tẹ́ bóyá wọ́n torí ẹ̀ wọ́n ń sọ̀rọ̀ tí inú Jésù nìkú ń padà bọ̀, wọ́n ń di nǹkan mìíràn. Ṣùgbọ́n níbi tí a kà yẹn jẹ́ káwọn pé lójijì ọkọ ìyàwó dé ariwo ta, àmọ́ àwọn wúndíá mẹ́wàá wọ́n ti sùn. English is, I mean, the more quality of your preparation determines the quality of your performance. Bí èèyàn bá ṣe gbáradì tó ló máa sọ ohun tó máa ṣe nígbà tó bá dé ọ̀gbagadè láti wá deliver ohun tó ti prepare fún, tó ti gbáradì fún. Àwọn mẹ́wàá, márùn-ún ni wọ́n ló ṣe ọlọ́gbọ́n, wọ́n prepare, wọ́n mọ tán ṣe, wọ́n ní enough oil lọ́wọ́. Ọkọ ìyàwó, àwọn yẹn ló láǹfààní àti bọ́ ọkọ ìyàwó lọ́wọ́. Àwọn tí ò prepare, tí wọ́n wò pé gbogbo àwọn wúndíá yẹn ló sùn, preparation ló já wọn márùn kúrò torí pé wọn prepare. Àwọn tó prepare wọn bá lọ. Case study wa nìyẹn o. Yes, nínú series 1 yìí, kí làwọn òtítọ́ yẹn, ẹni tí a ò kọ́ tí kọ́ ni ti kọ́ mi. By the grace of God, I will be coming to the class and deliver his message. Ohun tó bá ti rán mi, àwọn ajíṣẹ́ ní class. Nínú ìgbọ́ràn tèmi ni blessing, financially, materially, tó ń tọ́jú mi ló ti ń ṣe fún mi o. Kí ni òtítọ́ tí à ń láti mọ̀? Number 1, ó ní pé our Lord Jesus Christ is coming back again. Is coming back again, my Lord is coming back again. Jésù Olúwa ìgbé o, ó ń padà bọ̀ lẹ́ẹ̀kejì. Mo ṣe personal research láti wo difference tó wà láàrin fact àti truth, láti wò pé kí ló jẹ́ ìyàtọ̀ láàrin wọn. Mo kíyèsí pé something which has become real, ohun tó ti ń dàbí òtítọ́ là ń pè ní fact. Nígbà tí truth jẹ́ pé that which is real in deeper sense, ohun tó jẹ́ pé òótọ́ ni, kò sí ọgbọ́n tàbí dá sí, kò sí pé à ń yírí ẹ̀ wò. Irú èmi tó wà ní kíláàsì mo kọ́ yín sìn, ọkùnrin ni mí, òótọ́ ọbẹ̀ pọ́nbélé nìyẹn.
ọgbọ́n tí ẹ fẹ́ dá sí pé obìnrin ní kò sí bí irọ́ kìí ṣe ọkùnrin má sọ fún obìnrin ní àbòsí ìrọ́lù àndí ẹ̀ ìyàtọ̀ láàrin òótọ́ àti fáàtì nìyẹn. eléyìí dẹ̀rẹ́ ó ní àwọn nǹkan kan wà tó máa fi rán mi sí class tó jẹ́ òtítọ́ tí a láti mọ̀. ìwé aláyẹmí ní ìbéèrè ládékànbí Odùoyè thank God fún àwọn ọmọlẹ́yìn Jésù ní Matthew chapter 24 ìwé Matthew orí 24 tí wọ́n béèrè lọ́wọ́ Jésù pé nígbà tó bá ń tó àsìkò pé ó máa padà wá kí ló máa jí àwọn àmì ká lè gbáradì ká lè mọ̀ pé lóòótọ́ English teacher mi sọ̀rọ̀ ó ní those who ask never go astray. ẹni tó bá ń béèrè ọ̀nà kì í ṣìnà wọn á rẹ̀ nìtọ́ Jésù wá dá wọn lóhùn thank God for that answer pé number one ẹ kíyèsára kí a má tàn yín jẹ that means pé ẹ̀tàn máa gbalé gbá kó gbalẹ̀ ṣẹ́tàn wá sí báyìí confam nìtàn original ẹ̀tàn we are in deceitfulness world and time táwa yìí ẹ̀tàn máa gbalẹ̀ gan o kódà wọ́n ti tàn ọ̀pọ̀lọpọ̀ àyànfẹ́ kúrò nù fi Ọlọ́run kúrò nù Ọlọ́run wọ́n ti tàn ẹlòmíì wọ́n ti tàn wọ́ ibi tí ẹ̀kọ́ tọwọ́ ìkíni o nínú ohun tí Jésù ló wà sọ ó ní àsìkò tó bá ti ń súnmọ́ àti wá pé wòlíì èké Kristi èké àwọn tá a wá lórúkọ Kristi ó lẹ̀ pé wọn ò mọ Kristi ọ̀hún mọ̀ wọ́n that is pé wọn ò nígbàlà wọn ò ń sẹ́ni tí ó jẹ́ tọ́lọ́run ṣùgbọ́n wọ́n kàn fi orúkọ ẹ̀ bójú wọn àjẹrẹ́ wọn rọ́lẹ́pà ọ̀hún ẹlẹ́ni yes nínú àwọn tó tún sọ pé ó máa jẹ́ àmì ni pé a máa gbúrò ogun àti ìdágìrì ogun orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè mìíràn ilé ọba sílé ọba ṣé kò máa pọ̀ ṣé kò máa ṣẹlẹ̀ ìyàn ń kọ́ fámì nǹkan tó ń gbogbo kò tó sówó ìyàn nìyẹn ìgbà míì wọn ti rárá àsìkò yìí ní Jésù pé kí wọ́n múra rẹ̀ pé eléyìí ìpilẹ̀ṣẹ̀ ìpọ́njú pé àwọn eléyìí àmì ló máa jẹ́ pé òun padà bọ̀ wá ó tún wá tẹnumọ́ ó ní àjàkálẹ̀ àrùn àwọn àìsàn àti àrùn tá a gbọ́ rí lájọ́ àjẹdáyé ní àwọn táwa yìí lásìkò yìí all over the world ní oyè ẹni mo lọ jìnnà bí covid ara àrùn àti àìsàn náà ni o ní àmì kan ní ètò pé ó fi hàn pé ó ń padà bọ̀ wálẹ̀ kejì yàtọ̀ sí yẹn ó pọ̀ ó ní àwọn ìṣẹ̀lẹ̀ ní ibi pípọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ tẹ́yìn ò gbọ́ rí mérí yìí rí mégbọ́ yìí rí tó jẹ́ pé a kàn máa ṣẹlẹ̀ gbogbo ìṣẹ̀lẹ̀ yìí àtàwọn ọ̀nà yìí ló fi hàn pé our Lord Jesus Christ is coming back again. òtítọ́ tó yẹ láti mọ̀ series 1 lélẹ́yìí ìwé Aláwìyé mi sọ pé àìmọ̀ ló ń jẹ́ ká jagun àìmọ̀dé yes ohun téèyàn bá mọ̀ ọmọ kéèyàn máa jagun àìmọ̀dé ohun téèyàn bá ti mọ̀ ìyá ti mọ̀ pé ilé ni wọ́n ní kò yìnbọn fún ọ̀tá sí i ó ti lè pé bí wà wá yìnbọn sí ìbọn ò mọ̀ yìnbọn kiri ni o tí èèyàn bá ní àǹfààní láti mọ òtítọ́ according to this text gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù àǹfààní pọ̀ nínú kéèyàn mọ òtítọ́ o nínú àǹfààní tó pọ̀ mẹ́ẹ̀ díẹ̀ rèé tí èèyàn bá mọ òótọ́ ó máa ń gbani lọ́wọ́ ewu gbogbo òótọ́ máa mú kéèyàn kó bọ́ kó free kúrò lọ́wọ́ gbogbo ewu òótọ́ mímọ̀ máa ń ṣe ààbò máa ń mú kí ààbò tó dájú fún yàn kó wà òótọ́ máa ń fún yàn láyọ̀ tí yàn bá ti mú òótọ́ ó máa ní ayọ̀ ó máa ní ìsinmi ó máa ní ìbàlẹ̀ ọkàn nígbà tí yàn bá jẹ́ tó mú òótọ́ ló máa mọ ìgbésẹ̀ tó tọ́ ìgbésẹ̀ tó kàn láti gbé bóyá lórí ayé ẹ lórí ẹṣẹ́ lórí ẹbí ẹ lórí ilé ẹ o tí yàn bá mọ òótọ́ èèyàn máa ní ìrètí ọ̀la ìrètí tó dára nìyẹn o ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ I can go on and on àǹfààní pọ̀ nínú kéèyàn mú òótọ́ o kílẹ̀ tó ń lórí báyìí tí ò ní múra sílẹ̀ báyìí ẹ̀yin tí ẹ gba Jésù tẹmọ Jésù tẹ́lẹ̀ ǹjẹ́ ò ti máa filẹ̀ báyìí ǹjẹ́ ò ti máa sọ́ di gbẹ̀ báyìí bí rẹ́sì ò bá dá Mósè dúró tí ó de Jẹ́ríkò tí ò de Joshua lọ́nà èmi ò rí ẹnìkan agbára ayé kan ipa ayé kan tó fẹ́ dènà tó fẹ́ interrupt pé kó má wá kó má padà lẹ́ẹ̀kejì kó sí ó láfin láti múra sílẹ̀ kábíyèsí Ọlọ́run nínú Bíbélì àwọn ìjẹ́rìísí pọ̀ mẹ́ pé a ló ń padà bọ̀ lẹ́ẹ̀kejì sẹ́ẹ̀ ó ń padà bọ̀ apart from yẹn lórí rédíò mo gbọ́ àwọn imam méjì ní àsìkò ọ̀tọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ pẹ̀lú àlùkùránì pé ànábì Ìsá Jésù ló wáyé pé ó ń padà bọ̀ wálẹ̀ sílẹ̀ kejì sẹ́ kí ló tó wá ń dúró báyìí òǹdí àforóró sàtúparẹ́ ṣìgìrì ọkọ ìyàwó dé o ó ń bọ̀ o tètè múra Jésù mi ń bọ̀ ó ń bọ̀ bí ti gbà kọ́kọ́ Jésù onídàájọ́ ayé bíbọ̀ rẹ̀ bí olè lóru ni ẹ̀dàmúrègìrì ká lè fàyọ̀ pàdé Olúwa series 1 eléyìí the truth to know àwọn òtítọ́ tó yẹ láti mọ̀ mo jíṣẹ́ Ọlọ́run fún ẹ ọrùn mímọ́ o tó bá dẹ̀ padà dé tó bá ẹ lójú oorun bí àwọn ohun díẹ̀ márùn aláìlọ́gbọ́n mi ò sí mbẹ́ o mi ò jẹ̀bi o ó rán mi mo ti wá class yá fílẹ̀ bẹ́ẹ̀ ẹ kú ojúlọ̀ fún series 2 mo ti deliver táàyè bá wà ẹ ṣe àmì ọ̀rọ̀ ló sọ Lásárù di òmìnira yes or no capital yes
ọ̀rọ̀ tó gbọ́ yìí gbogbo ẹ̀yẹ ọmọ kíláàsì tó ráyè sàmì lórúkọ Jésù nípasẹ̀ ẹ lọ di òmìnira. Gbogbo ohun tó gbọ́dọ̀ ṣe, ohun tó máa ná ẹ tó òfin ní fayé bàrún ẹ jẹ́, he that sent me, Ọlọ́run máa sọ fún wọn á fi rẹ̀ lọ́rùn láti ṣe láti san lórúkọ Jésù. Finally kó tó dé lẹ́ẹ̀kejì ò ní fayé bàrún jẹ́ o lórúkọ Jésù. Àmín. Bí Ọlọ́run bá bùkún fún yín nípa mẹ́sẹ̀jì yìí, ẹ jẹ́ blesser fẹ́mi náà lọ sórí YouTube Masokomo TV wà bẹ́ẹ̀, subscribe. God bless you sir, God bless you ma. Fún ìyẹn ìkejì ẹ jẹ́ blesser fẹ́lòmíràn, ẹ share ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà ṣe apostolic for kò lè ṣe tèmi tì tíyín tí wọ́n ti wá ti. Ẹ jẹ́ kẹ́lòmíì gbọ́ káwọn náà wà connected directly. Hello hi à ń ṣe bí àwọn kan ṣe bí àdé send message sí wọn o. Ìyẹn bẹ́ẹ̀ torí pé nínú ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà ní agbára wà. Ogun tí a fẹ́ ló wà ń bẹ̀. Ìfilọ̀ pàtàkì rèé ní ọjọ́ ìkọkànléníogún 21st of this month tó jẹ́ oṣù kẹjọ yìí, gẹ́gẹ́ bí àwọn tí ó jẹ́ èèyàn underline mi sọ pé èrò àwọn tó jẹ́ èèyàn tí Ọlọ́run fi yí mi ká, a máa ṣe final burial late mother mi evangelist Ìyágbẹ̀bí ambassador comfort Ọlọ́runtọ́lá ní main campus number 10B Masokomo níbí. Kì í ṣe ìròyìn mọ́ pé ìyá mi ti kú wọ́n sùn. A máa ṣe final ní on the 21st of this month of August. Mo dúpẹ́ lọ́wọ́ yẹn jẹ́ pé ẹ dìde tì mí bí wọ́n ṣe dákẹ́ àti bí ẹ ṣe sin wọ́n ká tó wá gbogbo àtẹ̀yìntẹ́ ṣe máa tọ́lọ́n ṣe máa lò ẹ ṣe sà ẹ ṣe máa BA Ọlọ́runtọ́lá ní orúkọ mi tí ayé mọ̀ sí Masokomo látòrí òkè Masokomo Ògìjò tàbí Christ Matthias Bible College and Seminary Ògìjò. Bákan náà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi fún àdúrà, ìmọ̀ràn, kájọ sọ̀rọ̀ àbí ìgbanímọ̀ràn àbí o fẹ́ kọ́ ẹ̀kọ́ ní CNBC a máa wọlé báyìí ní oṣù yìí fún session mìíràn, ẹ pè mí 0803-274-6913 tàbí 0805-6055-062 ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi o. Jésù Ọlọ́run Masokomo ayé ló wà.